Amen. Amen. Conference President, sir, and the wife, the church pastor, Reverend Dr. Ezra Adeniji, the diaconate, and the church at large. Mo kí gbogbo wa fún oore ọ̀fẹ́ ńlá yìí àti tí Ọlọ́run ṣe ní àárín wa. Mo gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò tẹ̀síwájú pẹ̀lú wa. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí. Mo mú ìkíni wá láti ọ̀dọ̀ ìdílé tèmi náà. Ìyàwó mi ó yẹ kí wọ́n wà níbí lónìí, ṣùgbọ́n wọ́n wà ní First Church. Hello. Pope, abi? Okay, my sister. Okay, my Reverend sister Osinibi. Reverend sister, so ye I get here. Okay, my Reverend sister, ìyàwó ẹ̀gbọ́n mi, daddy mi, wọ́n pé 80 years. Wọ́n wá ń ṣe ìdúpẹ́ lónìí láti bẹ̀ wọ́n lọ sí Labamba. Èmi náà nírètí pé n ó darapọ̀ mọ́ wọn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Olúwa gba ọpẹ́ wa. Bàbá igba ẹ̀yìn wa o. Bùkún fún wa Olúwa. Kọ́rọ̀ yín kó yé wa. Kó sì yé wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. A ó yẹ kí n kí ọ̀rẹ́ wa náà ẹlẹ́yẹ ọjọ́ òní àti ìdílé wọn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run fún ìrìn àjò ọdún 15 nínú ilé Ọlọ́run yìí. Wọ́n ti ka Bíbélì fún wa nínú ìwé Ẹ́kísódù orí 21 ẹsẹ̀ 11 àkọ́kọ́. Mo ṣàkíyèsí wípé nínú Tímótì kejì náà orí 2 ẹsẹ̀ 20 òun ló fi yé wa wípé nínú ilé ńlá àwọn ohun èlò ti góòlù àti wúrà wà. Àwọn kan wà fún ọlá, àwọn kan wà fún àìlọ́lá, àwọn ti igi wà, àwọn ti erùpẹ̀ wà. Bákan náà ó ní mo kíyèsí wípé nínú Tímótì kínní náà orí 5 ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18 òun ló sọ fún wa wípé kí àwọn alàgbà tí wọ́n bá ṣe àkóso dáadáa ó yẹ kí a dá wọn lọ́lá ní ìlọ́po méjì, pàápàá jùlọ àwọn tó ṣe làálàá láàrin wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ibi tí a kà fún wa lónìí, ibi náà ni mo ti mú orí ọ̀rọ̀ ti òwúrọ̀ yìí wá, èyí tí mo pè ní àwọn tí ó yẹ kí a dá lọ́lá. Those who should be appreciated. Those who should be appreciated. Ìgbà tí mo ń ka Tímótì kejì lẹ́ẹ̀kan orí 2 ẹsẹ̀ 20 yẹn, ó ń ṣàpèyí, ó ń fi yé mi wípé àwọn kan wà tó jẹ́ pé igi ni wọ́n, àwọn kan wà tó jẹ́ pé yẹ̀pẹ̀ ni wọ́n, àwọn kan wà fún ọlá àti àwọn kan wà fún àìlọ́lá. Ìgbà tí mo wá ń gbìyànjú láti wo Ẹ́kísódù orí 21 yìí ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 11, mo wá ń ṣàkíyèsí wípé àwọn tá a rò pé ọlọ́lá yìí, àwọn yẹ̀pẹ̀, àwọn igi, ǹjẹ́ àwọn kan ń bẹ nínú àwọn ènìyàn tó jẹ́ pé àwọn igi àti erùpẹ̀ yìí àwọn lè lò ó tó bẹ́ẹ̀ tó jẹ́ pé yóò jẹ́ tí ó lọ́lá ní àwùjọ, pàápàá jùlọ nínú ìjọ onítẹ̀bọmi. Those who should be appreciated. Ìní èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà. Níbi tá a kà fún wa àwọn èèyàn 3 ló wà níbẹ̀. A rí bàbá wa Mósè níbẹ̀. A rí Bẹ́sálíẹ́lì níbẹ̀. A sì rí Oholiabu níbẹ̀. Ẹni kẹrin òun ni bàbá wa ọ̀run, bàbá wa kan náà, Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, aṣẹ̀dá wa. Òun ni Ọlọ́run. Òun náà ló sì bẹ̀rẹ̀ orí 31 yẹn 21 yẹn. Òun ni ó sọ fún Mósè ìránṣẹ́ rẹ̀. Sórí àrí àwọn èèyàn 3, a rí Mósè, a rí Bẹ́sálíẹ́lì, a sì rí Oholiabu. Ṣùgbọ́n bàbá wa ọ̀run òun gan ló pilẹ̀ orí òun. Ẹsẹ̀ 30 orí 30 sẹ́yìn òun ni Ọlọ́run ti sọ fún Mósè wípé bó ṣe ṣe ní, bó ṣe ṣe tabanákù ní, bó ṣe gbé kalẹ̀ ní, ntó ṣe sí ní. Ṣùgbọ́n Mósè ò lágbára láti ṣe àwọn nǹkan ẹ̀ṣọ́ tó wà nínú ilé Ọlọ́run.
Ibẹ̀ láti rí àwọn méjì tí Ọlọ́run pè yìí, Bẹ́sálẹ́lì àti Holiabu, torí pé àwọn lè ṣe iṣẹ́ yẹn dáradára. Àwọn àwo ló yẹ ká dá lọ́lá. Ìní, àwọn tí Ọlọ́run pè. And God called Moses. Àwọn tí Ọlọ́run pè. Nígbà tí mo sọ pé àwọn tí Ọlọ́run pè, specifically mo ń sọ nípa àwọn pastor tá à ń dá lọ́lá. Ọ̀túnbẹ́ generally gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá pè sí iṣẹ́ rẹ̀ lọ́nà kan tàbí ní ọ̀nà mìíràn, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n láàyè tiwọn. I don't really like the distinction, the wide gap between the clergy and the laity. Torí mo mọ̀ pé gbogbo wa lọ́lọ́run pè. Ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ ni pé àwọn wo lọ́lọ́run pè. Òun ló wà nínú ẹsẹ̀ kínní yẹn. Àwọn tí Ọlọ́run pè. Èkejì, ó ní àwọn tí Ọlọ́run bá sọ̀rọ̀. Those who God spoke to and still speak to today. Àwọn ní ẹni kejì tí a lè dá lọ́lá. Àwọn wo ní ń gbà látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn wo ni Ọlọ́run bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Mósè. Bí Ọlọ́run ṣe bá Mósè sọ̀rọ̀ lójúkojú tó tiẹ̀ pé ní ọ̀rẹ́ òun. Ẹni kẹta, àwọn tí Ọlọ́run pè àti àwọn tí Ọlọ́run tún mọ ìṣẹ̀dá wọn àti àkọsẹ̀jáyé wọn. Torí pé Ọlọ́run sọ nínú ibi tá a kà ń. Nígbà tó ń sọ nípa Bẹ́sálẹ́lì, ó lóun mọ ìran rẹ̀, ó lóun mọ ẹ̀yà rẹ̀. Ó fi hàn pé àwọn tó ti dá, àwọn tó mọ̀ dáadáa ló ṣetán láti gbé irú iṣẹ́ lè lọ́wọ́. Torí pé tí ìpè ọ̀bá dún, kò sẹ́nikẹ́ni tó lè múra ogun. Ó di mẹ́ta báyìí. Those who God called and know their ancestors, their pedigree, even tribe, for specific assignment. For specific assignment. All of us have the general call. But some of us have even specific call. Tí Ọlọ́run máa pè ọ́ sí gan-an. Tó jẹ́ pé kò ṣeé ṣe, kò rọrùn, kò lè dá kéèyàn yọjú wo bẹ̀. Torí pé Ọlọ́run ò pè mí síbẹ̀. For example now, I studied music fundamental, part 1, part 2. I studied worship, but I did not study it in detail. Borrowed course ní lọ́jọ́ fèmí. Torí theology lè mi kọ́, iṣẹ́ music, iṣẹ́ kìíní yẹn, iṣẹ́ tiẹ̀ ni àwọn kọ́, wọ́n wá egbò rẹ̀ ní àwàjá kan. Hello? Àwọn wà ní àwàjá kan. Èmi kàn bọ́ ẹ̀yin tẹ́ ẹ kọ́ mi lẹ́jọ́ kó mi. Èmi kàn borrow course ni kí n kàn fi paasi. Let me go with my people. Let me say, let me go with my people only. So go those who God called, even to specific assignment in the work of God. They desire honor and in fact double honor. Ekeni, those who are filled with the Spirit of God. That is in verse 3. Verse 3a. Those who are filled with the Spirit of God. Àwọn tí ẹ̀mí Ọlọ́run tó kúnná wọn. Ẹsẹ̀ kẹta, abala kìíní nínú ẹsẹ̀ kẹta. Àwọn tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú ayé wọn. Àwọn ló yẹ fún ìdálọ́lá. Ẹ̀karùn-ún, àwọn tí wọ́n ní òye. Àwọn tí wọ́n ní ìmọ̀. Those who are filled with wisdom, understanding, knowledge, and workmanship skill. Àwọn yẹn a máa dá lọ́lá. Àwọn náà wà náà tá a máa dá lọ́lá. Àwọn tí wọ́n ní òye, tí wọ́n ní ìmọ̀. Bóyá kí n sọ pé àwọn tí wọ́n ní native intelligence. Native intelligence ẹ jẹ́ túmọ̀ rẹ̀ pé ọgbọ́n àgbélẹ̀rọ. Àwọn tó ní ọgbọ́n àgbélẹ̀rọ. Seminary kí wọ́n ti kọ́. Seminary kí wọ́n ti kọ́ native intelligence. Seminary kọ́. Seminary kọ́. Native intelligence. We call seminary. So those people in that category who have wisdom, understanding, and native intelligence. Àwọn yẹn ó yẹ ká dá wọn lọ́lá. Àwọn ló tún yẹ kí a dá lọ́lá. Those who are ready to do all that God has commanded them. Àwọn tí a ṣe dé láti ṣe gbogbo iṣẹ́ tí Ọlọ́run rán wọn. Ó wà nínú ẹsẹ̀ kẹrin, ẹsẹ̀ kẹfà, abala kẹta ẹsẹ̀ kẹfà.
Ọlọ́run sọ fún Mósè pé wọ́n gbọ́dọ̀ ṣe. God commanded Moses, these people that I've chosen, Bezalel and Oholiab, they must do it to detail according to instruction. Irú àwọn yẹn wọ́n yẹ fún ìdálọ́lá. Àwọn wo ló tún yẹ fún ìdálọ́lá? Those who see and regard their gifts as a trust. Àwọn tí a rí ẹ̀bùn wọn gẹ́gẹ́ bí afúnsọ́ni tó jẹ́ pé a fún wọn ni. Wọ́n sì mọ̀ pé Ọlọ́run ló fún àwọn. Wọ́n sì mọ̀ pé ìríjú ni àwọn. Wọ́n sì gbọ́dọ̀ lo iṣẹ́ wọn àti ẹ̀bùn yẹn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n sì gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ó jíyìn fún Ọlọ́run o lórí ẹ̀bùn tí Ọlọ́run fún àwọn yẹn. Wọ́n lò dáadáa o, wọn ò lò dáadáa o, wọ́n jíyìn fún Ọlọ́run. Kì í ṣe àwọn tí ó lò ó nítorí ògo asán tàbí torí ìgbéraga tàbí fúkẹ̀ torí pé Ọlọ́run fún mi lẹ́bùn kan ó yàtọ̀ sí ti lágbájá ìwà máa ṣe ìgbéraga tàbí máa ṣe ìlara. No, ṣe mọ̀ wípé bíjọ Ọlọ́run ṣe wà yìí, Ọlọ́run lè fún yín ní ẹ̀bùn tí ó sì fún mi. Mo lè pariwo lórí òkè Dọ̀túnlá 25 tọ́lọ́run bá fún mi lẹ́bùn yẹn kò fún mi nìyẹn. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún yín ní ẹ̀bùn yẹn, yín gbọ́dọ̀ máa ṣe ìlara yín torí pé Ọlọ́run ló yọ̀ọ̀da rẹ̀ fún yín. Ó wù ní ò fún èmi, ó fún èmi náà lómìn tí ò fún ẹ̀yin náà. Ṣùgbọ́n àwọn méjèèjì gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ fún ìdàgbàsókè iṣẹ́ Ọlọ́run ni. Ohun kan míì ó ti ń lọ bí 8 báyìí o. Ohun kan mìíràn, those who know that it is the team that pursue common goals and vision that will be triumphant and win the prize. Àwọn tí wọ́n mọ̀ wípé àgbájọ ọwọ́ lèèyàn fi ṣe àṣeyọrí, tíìmù ní máa wíìnì, pàápàá jùlọ lórí ọ̀pọ̀lọpọ̀ eré ìdárayá tó bá yàtọ̀ sí tẹnìkan gan àwọn kan ní ó train rẹ̀. Ṣùgbọ́n àwọn eré ìdárayá kan bẹ tó jẹ́ pé tíìmù ní wíìnì. Ṣùgbọ́n individual skill ẹnìkọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ pool ẹ̀ together. Fún àpẹẹrẹ, kò sí tí Messi lè dá ṣe, kò sí tí CR7 Ronaldo lè dá ṣe, kò sí tí Superman ìyá nature tó lè dá ṣe, tí ọba sí Vardy kò sí tó lè dá ṣe. Àbí ẹ̀kọ́ ni? Mo mọ̀ pé ẹ láàkì bọ́ọ̀lù tí mo ti rá wọn kan bẹ̀ wọ́n. Hallelujah, hallelujah somebody. Individual skill ó lè máa win, ṣùgbọ́n skill ẹnìkọ̀ọ̀kan wọ́n á kójọ pọ̀ láti ọ̀dọ̀ goalkeeper tó fi nǹkan wérí, ọmọ ibi tí ó gbà sí. Defender tó gba bọ́ọ̀lù, ọmọ ibi tí ó gbà sí. Hello, tí wọ́n fi rí àwọn. So ẹnikẹ́ni tá a bá dọ́lọ́lá wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé tíìmù ni máa ń wíìnì, individual yẹn wíìnì. Kódà Serena Williams ẹnìkan ní ń kọ́, Djokovic ẹnìkan ní ń kọ́. Hello, Tiger Woods ẹnìkan ní ń kọ́. So àgbéjọpọ̀ wọ̀n yìí ilé yẹn fi ṣèlú tí fi gún régé. It is the team, combined effort of every 2 heads. 2 good heads are better than 1. Hallelujah somebody. Òmíràn àwọn wo ló yẹ ká dá lọ́lá? Those who give room for professionalism and allow it to function effectively with the attitude of a leader and not as a boss. Àwọn tó jẹ́ pé wọ́n fi ààyè gba oríṣiríṣi ẹ̀bùn láti kóra jọ pọ̀ láti lè ṣe àṣeyọrí. Those who give room for professionalism. Gẹ́gẹ́ mo ti ṣàkàwé lẹ́ẹ̀kan, I'm a theology man. He is a music man, of course. He has also veered into theology. Abi? Ṣùgbọ́n I'm a theology man. So he's a music man. So you should give room for professionalism. Téèyàn bá fẹ́ kí ó gún régé, kí ìsìnkọ́ lọ bó ṣe yẹ kó lọ. Mo máa ń wo àwọn akọrin tí wọ́n máa kọrin, tí wọ́n bá fẹ́ kọrin orin tí máa dáyàn lórí rúngbà míì. Ẹ gbọ́ tẹ́lẹ̀ ẹnìkan sọ mo á nígbà oníwà yí ohùn mi padà tí ń lè kọrin bí àwọn eléyìí. Hallelujah. So I should give it to them. Like what happened? Hallelujah. Hallelujah. Like what happened in the seminary when I was in the seminary. Wọ́n ní kẹ́ni kọ̀ọ̀kan wá fọ́ọ̀mù orin
a kọ níwájú Davidson. Hello, mo bá fọ́ọ̀mù orin yìí mo ti kọ́ mo practice ẹ̀mí mi fẹ́ bọ́ mo practice gan mo gbèrò ṣé nígbà tó kàn mí tí mo jọ tú sí Davidson báyìí lọ́ba dàrú ó ní pope àbí kí wọ́n ń pè ọ́ ṣé ìwọ náà lọ fọ́ọ̀mù orin mo lémi náà ní ọ̀gá mo ti rò pé ń fèèlì ni o torí pé gbogbo kí ìdá kò tiẹ̀ ní kí no kí sọnù hallelujah hallelujah. Naturally I don't know how to sing. Naturally I don't know how to sing. But if I see somebody who can sing better than me, hello, I should be able to employ his skill and his talent. Yóò dára fún yín lórúkọ Jésù. Yes. Ní orí yẹn náà mo kọ síbí. Such a person should be a 360-degree leader. A 360-degree leader. Àwọn tó yẹ ká dá lọ́lá, a 360-degree leader. That is, at the top, he gets in contact with the people at the top, people below, on the right side, on the left side. He should be a 360-degree leader. Such people are worthy of appreciation. Hallelujah. Such a person, I wrote down here, such a person who creates conducive atmosphere for skill development and industrial or spiritual harmony. Irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó fi ààyè conducive environment sílẹ̀ tí gbogbo ẹ̀bùn gbogbo tí yóò wá yọrí dáradára fún ògo Ọlọ́run. Òmíì tó tẹ̀lé, those who are not ready. Àwọn tó yẹ ká dá lọ́lá, those who are not ready to usurp directly or indirectly, covertly or overtly, the position, power and authority of the leader. Àwọn olóyè ká dá lọ́lá, àwọn tí wọn ò ṣetán láti yẹgi mọ́ aṣíwájú ndì. Aláàfin fi ọjọ́ oyè. Ó wá ní kó má dé rẹ̀ wá. Ó wá sọ pé adé aládìkú ládé Aláàfin. Mo ń wo bọ́ọ̀ kan ọmọ mi kan bẹ̀rù ni tí n bá rí ó ń ṣe PhD nìbàdàn. Ó wá interview mi lórí adé Aláàfin. Ó wá ní adé mo ti rí ọ. Ó wá ní Aláàfin ládé. Mo ní authority wo ló ń cite, authority wo ló ń quote, ṣé Bàdà ló ń quote ní àbíta ni sọ fún mi. Hallelujah hallelujah ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo dẹ̀ sọ fún pé mo sọ fún arákùnrin ọ̀rẹ́ mi mo ti ń wò mo ní you have to be very careful. Egungun be careful na express you dey go be careful. Má lọ sọ́dọ̀ bàbá mi kọ́ ọ máa sọ yín níwájú rẹ o. I beg you. Hallelujah. Those who are not ready to usurp, directly or indirectly, overtly or covertly, the position, power, and authority of the leader. A leader is a leader, no matter how small, no matter how rugged, no matter how whatever, a leader is a leader. So those who don't try by any means, whatever, by ploy, by night activity, by Telegram, by Instagram, by Twitter, by whatever, to usurp the power of the leader. Irú àwọn yẹn tí wọn ò ṣetán láti yẹ àga mọ́ aládarí nídìí. By whatever means, irú àwọn yẹn, irú wọn ni ó yẹ ká máa dá ní ọlá. Hallelujah somebody. Yes, mo ti fẹ́ parí báyìí. Those who love the church of God, and of course Emmanuel Baptist Church, sincerely. Those who love Emmanuel Baptist Church sincerely. Let me confess that forever and ever this is going to be my church. Hello? Though I didn't forget anything here. Baba Deniji, did I forget anything? Though I didn't forget anything here, but this still remains my church. Báwo ni mo ṣe mọ̀ pé church mi ni church yìí? Láti ìgbà tí mo kú o, going to 4 years now. Gbogbo ìnáwó tí mo ṣe pátápátá, àwọn tó contribute sí lẹ́mìí àti lára 99
99.9% wọn Emmanuel ni. So this is a very good church. This is my church. That means I can count on you. I can count on your support anytime, any day. Hallelujah, somebody. Am I saying that First Baptist Church is not my church? Am I saying First Baptist Church is not my church? Am I saying First Baptist Church is not my church? Hallelujah. Yes, those who love the church of God sincerely and affectionately. Those who do not major on the those who don't major on the minor doctrines of the Bible. Don't major on the minor doctrines of the Bible. Don't take just a line in the Bible and make a book on it without reference to other sections of the Bible. Don't major on the minor doctrines of the Bible. Preach the word of God. Preach it raw. Preach to people. Don't preach at people. There's a big difference between preaching to people and preaching at people. Preaching at people is delivering the gospel, the birth, the rest, the resurrection of Jesus Christ, and the second coming. Preaching at people is to settle score. When you preach at people, you want to settle score. Don't preach in order to settle score. Preach to people. Give them raw. Let them find their places in the word of God. Those who are ready to overcome or to overlook some mundane things and issues and are ready to forgive and forget. Irú àwọn yẹn ló yẹ fún ìdálọ́lá. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run. May this type of people, may such people increase and multiply in the Nigerian Baptist Convention, in Oyo Baptist Conference, and in our associations. God bless you.